adajo ododo lori oro oluwa dami lare timothy ah kesi se pe oluwa dami lare timothy ugan roda bi ko gugu aye nja fun mo bayi gugu aye koyin fun awon apani sowo gugu aye koyin si awon apani se tutu ola gugu aye koyin si awon eniyan ti won ma nse nto won ti o pe ko se nti o ma won si olohun mama ja ba ti du bo ni lejo mama ja ba ti du bo ni lejo o mo ja la bo si oja ri awa mo ja la bo si oja ri awa mo ja la bo si oja ri awa o mo ja la bo si oja ri awa mo ja la bo si oja ri awa no No, mama ja ba ti du bo ni le ejo lohun mo ja la bo si oja re awa mo ja la bo si oja re awa ti e ba npa lagbara ja ti e ba gbe alagbara subu taye ba so wi pe ah akini o obori alagbara o gba lagbara subu o le na lagbara olohun oba nikan lo ba to lagbara laye ato olohun oba nikan asa wa jalla o no je pe ko se ni to to o se n to si le to ti en ba gbe alagbara subu taye ba se dansake e hey gbugbo aye ti won se dansake e ni o gba alagbara subu won wole lo won lo re sun yo wa di o doru koja ti o ni koja enu ona re kabiyesi olodumare ti en ba gbe alagbara subu igba na ni sesese bere ti okun ba mu alagbara eda awon ti won pe ole eyan ti won pe ra won alagbara ninu aye to kun ba mu won lese igba na ni sesese bere igba na ni keyan o mo kepo olohun igba na ni keyan sadi tori pe awon aye ti gbe ola fun owo koja iti oba to ni owo gan pe owo aye ti gbe ola fun ipo koja nti oba to ni ipo gan pe ipo aye a mo jaye bi pe aye yi bi ko ni tumo won a mo gbagbe wipe gbogbo nte da ba ni laye fun gba die ni ti won ba pa eyan elena arabi ti won si won ba mo pe eni yen lo pa looto ti won ba mo pe elena arabi lo pa looto won a ma se bayi laye awon Allah o pa te pe ko si to julo on lo gbe wa kale bo si ni kaluku omo sise to wu o si ran kaluku nise to wu ti omo je nle aye toro ba de bayi iyan wa gbodo ri nkan kan mojo olorun lo awa n wola akoko yi a n wola aye ta wa yi a fi bi olorun oba ala oba to je pe eni to ba sabo sisi ko si gaga kan niwaju adura to ba se atolorun oba ala olorun wola pe ole ni awon ebi timothy ole ni awon ebi eni ti won pa ti won gbemi e awa na ta tun wa nja afole ole la wa na ko wa salagbara kankan ninu waju allah iwo ni alagbara the most beneficent the most merciful the power that be you are the only power that be every other power is powerless every other power is nonsense you are the only one existing all other existence are temporary almighty allah a pe o awon asiri koko tun ba wa tu jade lola mu fasi ko pe gbogbo eyin eyan ni daki jadu agbaye ni ola ni osogbo i court 1 nibi ti femi falana ti o ko wa sodi a tun lo ile ejo ah igbiyanju wa yi gbogbo tani kan so pe wahala okunrin epo o tun lo saudi o tun lo umra se ta de doyin lo tun ba lo ni en to so be na ni la kai o ele abi eri ko ti e nise o du wona ni la kai abi kini kan lo fi wa ni to wona ni la kai ibi olorun doju la kai re ko ni ibi olorun doju la kai re ko ni tori ise ni o ni mo mo pe ise ni anabi isa alayhi salatu wasalam olorun sa won ran kan
anabi Musa olorun asa won kan anabi Ibrahim anabi Daud bolon anabi anabi Yusuf bolon se na kaluku si awon iran kokan ko to ran anabi Muhammad sallallahu alaihi wasallam ko to ran si gugu aye be yan ba denu Quran aya nbe to soro anabi Isa alayhi salatu wasalam ti won pe ni Jesu fun die yi olorun won kaluku nse to fe ko je ninu aye Olorun fi awon kan se pasan fun awon eni bi to je pe iwa odaran ni won waye wa wu laye. I want to put the record straight today. Ni le oba to ni emi emi ati e la wa yi. Ewo enu oyan oba ke yo ke ni kon so pe Kaaba ki se ni Olorun oba la. Ibi to ni ki gbo aye ma dari jo si. Emi tin be mbi o se ka. O da aji mi okun to umura ile yi aji mi nbe ti okun to umura yi nibi ti ero pon bide nigbati awon awon ileto ti won tun sayewo ti won tun salaye awon kankan fun wa nibi ti ero kun de e wa wo remote control e dawo ni instruction e dawo ni agbara e dawo ni ti o ba je agbara Olorun ba Allah o ba se yo wo loju aye wa Obanku loju aye wa ijoye nrorun loju aye wa olowo nde ni ana loju aye wa oloko nipo giga o nde ni lele sugbon sibe ipo ta re ni to jebe lana to de ni lele na latun ma pa yin si tori pa be debe ko si ti o le sele sugbon I want to put the record straight today be I have nothing gbogbo awa ta struggle for justice for Timothy gbogbo awa ta struggle for justice for Timothy we have nothing against Dr. Abdulrahman Adedoyin nothing I mo soro loruko gbogbo won but ani to po against eni to pa Timothy ani to po against eni to ni hotel ti won pa Timothy si Timothy won le to won le fun wa ni reason record gan se pa ati ti ton fi pa ani to po against eni ti o bi omo ti o sa lo nigba ti won pa Timothy tan ani to pa against gbogbo awon staff ti won wa lo hotel yen lojo tan pa Timothy ani to po against awon ti won ti esun hotel yen gan moju njo ti won pa Timothy ani bere to po ta fe ki baba wa Femi Falana kan ba ta ma ba bere lola awa be lohun oba ani ki ki won ti e jewo keke ti e bi won le keke ti e jewo fun ra won pe tori ewo foriji won a wa lapa te ba se ati pa o won wa so tan kan mo pe awon mo to kun na pa o da bo le si pa agbe bayi ni ki le fe lo fun a fe lo fun a fe fi ri ni uni ba se mo se nu kun o si ka gbo yan tan ti pa eh Olorun lagbara kun o so be kun wa so tan kan mo pe ah igba wo la won so igba wo la won so tori ka ba se pe ti e da eyan ni ise lo jina lawon bi kan adajo to n da ejo yen tejo iwa n waju e aye yin o ni baje e ni sori buruku omo ti n o ni doku e ni po omo gbede e soso adupe lowo yin e seun ati musulumi ati kristiani jake jadu agbaye ti a n sugba kesi Timothy Olorun oba o duro tiwa omo tiwa na o ni doku a ni didakuda awa ta ba je musulumi ninu wa na ale mo da wa ka oto le ti mo da lana Olorun mo ja ba ti ju bo nile ejo mo ja ba ti ju bo nile ejo takun mo ja sunkun bo nile ejo mo ja la bo si oja re awa mo ja la bo si oja re awa mo ja la bo si oja re awa o Majala bo si oja re awa Majala bo si oja re awa Toro maraye buru po won kanu O maraye buru po won sanju O maraye buru po won seke Eje yan ojo won lojumo ko si tan le se Won anawo won anara won aloko won alo connection tan ba sise bi tan sugbon ba to ni wa la wa sadi pe momo ja ba ti dubo nile ejo Olorun momo ja ba ti dubo nile ejo o mo ja la bo si oja re awa mo ja la bo si oja re awa mo ja la bo si oja re awa o Allah mo ja la bo si oja re awa mo
Majala, Bosio, Jariawa.